Fido ou de Tukezi. Ou sa fi agi la te founi 5 million naira. Mi ou fe 5 million naira. Mi bo. Bet. E jo wan en kokon. Bet. Unfortunately, ou le fe omoye. Gbogbo nkan to nso yi lawon ti wa we o je ka kokon yoju ti eno. Iwọ ló pọ̀ mọ́ tèmi ìwọ. Ìwọ owó báyìí. Má jẹ́ ká sọ ìrètí nù. Ọlọ́jọ́ ìbí wọn bá ẹyọ̀ kó kú oríire.